ṣe rí decision tí àwọn Plateu youth leader tí wọ́n make èmi á sọ wípé kẹ́ jẹ́ kí gbogbo the rest of Nigeria ká apply ẹ̀ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni ojú fún ojú ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ó tó gé ọmọ Léfì. Kí ìjọba má di Nigerians lọ́wọ́ mú àtẹsẹ̀mú àtẹnumú mọ́. Ẹ jẹ́ ká fèsì àwọn ará bí enough is enough. Àwọn Plateu youth leader wọ́n ti yarí mọ́ ìjọba bàbá Tinubu lọ́wọ́. Wọ́n ní kí ìjọba kankan kó má dì wọ́n lọ́wọ́ mú báyìí pé ọwọ́ ẹni báyìí ó la fi túwọ̀ ẹ̀rẹ̀ ní ṣe. Àwọn náà ti ṣetán láti ṣe kí ni? Terrorists tó máa wá pa wọ́n anyhow every minute every second. Àwọn náà wọ́n ti ṣetán sí àwọn youth leader Plateu kó ní kálukú lọ múra kán lọ gbé ọ̀pá. Operation defend yourself ni. Ṣebí nǹkan tí Nigeria government fẹ́ nìyẹn. Ẹ jẹ́ kó ní kálukú wá ká lọ́rọ̀ pa sílé ká bẹ̀rẹ̀ sí ní fi defend ara wa. Enough is enough now. Kí ló lè tẹ́lẹ̀ yìí now? Kí ló dé? Wọ́n pa Nigeria citizen, Nigeria government, wọ́n bẹ̀ wọ́n. What is the meaning of all this? Ẹ wá gbọ́ lẹ́nu ara wọn. My background as a youth leader, I grew up being born and brought up from Angorukuma. We believe in one ideology for the sake of the dead, not by sickness on the ground of genocide. I stand today to mandate all the youth that the issue of peace has passed. Since we have discovered every day and then innocent souls have been slaughtered without any reason, continuously. As a leader, I'm telling us from today, the issue of peace and unity, we should keep it aside. Anybody that doesn't like peace and unity, he should not touch a single soul from today. If we encounter anything related to this, even a single soul, mark today's date. Based on the ideology in which I grew, we believe on nobody will slaughter our parents again. Nobody will slaughter innocent souls from today. No child will be slaughtered on the Plateu from today. Please, it's a stand without any fear. If you like, you tag your name, Boko Haram, insurgency, Malaysian army, Fulani herdsmen. You are all the same. On the Plateu, there is no room for you. There is no room for you. From today, all the youth leaders, if you know that you are a youth leader, you come close. You are not being given this mandate to go and sit down. The reverend have said something. I'm being born and brought up in Angorukuma. I don't drink. I don't smoke. Deliberately, as a leader, if you are coming in Genka, please, we must stand on that mandate. Nobody will take us unconsciously. From today, Matasa, Bakuka. Ẹ jọ̀ọ́ ṣé nǹkan tí Plateu youth leader sọ ṣé kò right? Èmi wà in support o. Ẹ̀yin Plateu, Benue, gbogbo yín, ilẹ̀ Yorùbá, àsìkò ti tó. Ẹ jẹ́ ají o. Àwọn people yìí ti yí pé o. Kò dẹ̀ sí nǹkan míì ju wípé wọ́n fún wọn ní oore ọ̀fẹ́ kò ń ṣe àwọn terrorists yẹn o. Àwọn northern leaders wọn, àwọn Fulani leaders, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Nítorí bàbá Tinubu kọ̀ ó refuse wọn rí control kò dẹ̀ ka script wọn láti apply láti fi ṣèjọba ẹ̀. Ẹ̀dẹ̀ tí mo wí pé tó bá ti ṣe bí èyàn tó ń gbọ́rọ̀ sí tó yí àwọn any head of state tó bá ti gbọ́rọ̀ sí àwọn kàbá lẹ́nu wọn ní any other weapon nǹkan tó máa ń lò náà lélẹ̀. Nígbà tó bá ti mú government ẹ̀ tó make ungovernable unbearable fún head of state kò hàn bí ìyá èèyàn wọn bí báwo ló ṣe fẹ́ rí ìjọba ṣe báwo ni ọkọ̀ ẹ̀ ṣe fẹ́ balẹ̀ báwo ló ṣe fẹ́ fẹ̀dọ̀ lórí òróró. Ẹ̀yin náà wáyé ẹ wá wo General Olúyìdé ojú gbà mí tì fún yín ṣé mo yú bàbá ojú gbà mí tì pẹjọ́ ọmọ Yorùbá ìgbà àwọn ọ̀rọ̀ burúkú báyìí jáde nígboro ẹnu yín ojú tì yín fúnra yín General Olúyìdé ẹ wá mú ọ̀rọ̀ ibo ni ọ̀rọ̀ ọmọ nínàkúnà nínú Bíbélì tó ti papọ̀ mọ́ story terrorist inú Bíbélì lọmọ nínàkúnà ní èmi yóò dìde èmi yóò sì tọ́ bàbá mi lọ èmi yóò sì wí fún pé bàbá èmi ti ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ̀ èmi kò sì yẹ lẹ́ni tí àbá máa pè lọ́mọ ẹ mọ́ jọ̀wọ́ fi mí ṣe ọ̀kan náà àwọn alágbàṣe ẹ̀ ní bàbá ẹ̀ bá ní alágbàṣe bíi ti bó prodigal son tó sọnù ó mà tẹ́ padà wálé
ló bá bẹ̀rẹ̀ ló bá pe aláṣẹ ló ní kán máa ṣe fried rice jọ̀lọ́ọ̀fù kò sóúnjẹ tán sí àmàlà àtẹwédú náà pé bóyá Wàsíù náà pé àmì tó ṣàpèṣà náà ṣàbẹ̀rẹ̀ pàtí ìpamọ́ onínàkúnà tó tẹ lọ o ọ ti padà wálé o ẹ jọ̀ọ́ báwo ni ìsítórì ọmọ onínàkúnà nínú bíbélì báwo ló ṣe jọ tẹ́rọ́rìsì olórí burúkú ìgbà tí èèyàn general tó yẹ kó protect Nigerians tí wọ́n ti ń gbé irú ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu wọn ìyẹn lẹ fi máa mọ̀ wípé ó ti dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ Nigeria is a gunner ó ti lànà kẹwù ṣe báwọn tí ìwà àtẹ̀mí gbẹ́kànlé ta gbójúlé wípé wọ́n máa bá wa kojú àwọn terrorists abalajọ tí wọ́n rí terrorists pa nítorí ẹ̀ ní Nàìjíríà ò ṣe bìlífù mẹ́sẹ̀gì wọn lọ́ọ̀láì mọ́ tó bá sọ pé ẹyẹ Nàìjíríà mi o wọ́n pa àwọn terrorists 20 o mo jẹ́rìí Nàìjíríà wọ́n á yín mu wọ́n á ní show us the proof ìgbà tó pẹ́ títí Nàìjíríà mi lọ ń gbé old video wọn mọ̀ pé Nigerians àwọn èkì bàjẹ́ náà bá gbé old video tó ti ṣẹlẹ̀ lọ́dún tó ti pẹ́ náà bá gbé jáde pé kán wọ ibi tí Nàìjíríà mi tó ti ń kojú àwọn terrorists tó pa wọ́n lọ bẹ́rẹ́bẹ́ na àwọn Nigerian citizens bá jí náà bá jára wọn lẹ́ẹ̀kan náà pé this is an old video give us present one. mi ò ìwọ náà ní ní ìgbà tí army general tó yẹ kó protect ẹ̀mí ìwọ àti tèmi tó lọ sọ wípé wọn gbọ́dọ̀ pa terrorist ṣùgbọ́n terrorist gbọ́dọ̀ pa Nigeria citizen tó jẹ́ sí wípé Nigeria mi ti gbà bọ́dé wọ́n ti ń ṣiṣẹ́ fún terrorist. ẹ jẹ́ ká fi wájú àwọn ọmọ Plateu youth leader o ẹ jẹ́ kó ní kálukú kó fọwọ́ rẹ̀ kó fi túwà rẹ̀ ṣe bàbá Tinubu ẹ má try pé fẹ́ wá ṣe kí ni ẹ fẹ́ wá di anybody lọ́wọ́ mú Nigeria police ẹ jẹ́ kó rí gbogbo wájọ pé o níbi tá a bá dé ẹ má di ẹni Nigeria kankan lọ́wọ́ mú tó bá fẹ́ gba rẹ̀ lẹ̀ lọ́wọ́ àwọn terrorist olórí burúkú yìí o ibẹ̀ ni kankan là ń lọ. Bàbá Tinubu ó ti di woro sí woro. Àwọn nọ́dánà ṣe rí ogun terrorist tó gbalé tó gbàdé tó gbòde kan yìí ẹ ti mọ bó ṣe ń lọ náà ẹ ti mọ̀ pé àwọn iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni kì í ṣe Haúsá ló ṣe kì í ṣe àwọn Ìbíòbíò kì í ṣe àwọn Benue kì í ṣe àwọn ṣáwọn náà ní TV kì í ṣe Yorùbá kì í ṣe ọmọ Yíbò kì í ṣe Ìjọ kì í ṣe any other tribe wọn nìkan ló ń pa Nigerians bá mi kọ́ síbi comment section Fulani tribe nìkan ló pa Nigerian citizen ní gbogbo ẹ̀yà tó wà ní Nigeria. Bàbá Tinubu ṣe nǹkan míì kò sí inú ọ̀rọ̀ yìí. Àwa ti mọ̀ wípé any head of state tó bá ti wà ńbẹ̀ tó bá ti refused láti ṣe kíni láti act on based on the Fulani Caliphate script kó fi rule ìjọba ẹ̀ kò sí weapon méjì tí Fulani Caliphate tí wọ́n máa ń lò láti dojú ìjọba ẹni yẹn láti dojú ẹ̀ bolẹ̀ láti má jẹ́ kẹ́ni yẹn kó rí ìkọ̀kọ̀ ṣe láti jẹ́ kí gbogbo nǹkan kó le kókókó kí àwọn aráàlú kó máa fà á lọ́tún kó máa fà á lọ́sìn bọ́n ṣe ń ṣe fún bàbá Tinubu ń sìn this is their weapon. ṣó wá rí èyí tí ó wá le jù ń bẹ̀ òun ni wípé wàá rí wípé pípààyàn jíjíyàn gbé yẹn ó ti wá skyrocket gan láti bí ọjọ́ mẹ́ta ń sìn wá lọ wẹnu ìgbà tí bàbá Tinubu invite gbogbo southern governors pátápátá àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n jọ ṣe mítì pẹ̀lú gbogbo southern political leaders àti gbà yẹn náà ti yí pín tẹ̀lé mi wá wo fídíò. See, the North are not happy, with the recent meeting Tinubu had with the Southern governor. Lagos State, Ogun State, Osun State, Ondo State, Oyo State, talking about Edo State, Delta State, River State, Cross River, Akwa Ibom, and Bayelsa. They all had meeting at government house in Ogun State. They all left at the same time and they had a meeting with Tinubu. And you see, Tinubu discussed some certain things with them. One of the things they discussed in that meeting was the establishment of the Southwest South Security Fund. It's a kind of a digital platform where these states, coordinate information together. So if there is a security threat in a particular state, they will be able to reach out to the other states very fast. And they are also demanding for the establishment of state police, which, has not been on ground before, as against the federal police, where if anything happens, they will need to coordinate from the federal level. But as it is now, they are looking at the police that will be able to penetrate the grassroots, security.
Because some of these kidnappers actually they stage their attack, their kidnap, all these things, they plan inside the bush. So these are some of the things they discuss. And this is furthering this is furthering proving my point that Tinubu knows what he's doing. I'm not in support of Tinubu, but because of the fact that he's trying to place the North where they belong, I'm really, really happy with his government. I'm really happy with the government. You see, the northern political elite class has held this country for years. The hegemony for 40 years of northern political structure. You see, the North believe that they have this mindset that they run the country. But as we speak now, Tinubu is actually reshuffling a lot of things. When you look at the money, the appointments, when you look at the projects, when you look at some of the things that Tinubu is doing now, it's not doing it to their favor. And it's a kind of catastrophic to them as we speak. Right from time, they always leverage on the population. They leverage on the military. Because yes, they have these things. So if they are the one ruling the country, yes, they can do whatever they like. But the moment the power shifts to the south, they start making demands. They have this entitlement mentality. They start telling you this is what they want. But Tinubu being a master politician, and the guy has influence. He came to the political space, winning the election with so much influence, with so much money, with so much media apparatus to his advantage. So these are the things that the North cannot fight against. They cannot defeat. Remember that on October 24, he reshuffled the military hierarchy from the service chief to other levels of military, taking them from the hand of the North to the South. That look, I am still the president. I am in charge. You cannot tell me what to do. I'll be the one to tell you what to do. Know that it is no longer politics as usual. This is called power restructuring by Tinubu government. It's restructuring power as we speak away from the North. You see, the North has always had iron grip on Nigeria presidency, on our military, and on their population. They use their population as a leverage. And these are the tools they use against the South. Whenever the power is in their hands, they will not use all these tools. But the moment power shifted to the South, they start making demands. If you don't comply with those demands, they will come up with all these tools. But Tinubu say, no, I am not listening to you this time around. Imagine, for example, 8 years of Buhari in power. This guy, there's no development in the North. No schools. He built no hospitals, no industries, no nothing. And this is what they do. They want to have everything to themselves and contribute nothing. That is why you see the North today. The North is flattered, in shambles. Nothing is happening in that place. This is what they do every year. This has been their political tradition. It is called the Northern veto power. But Tinubu say, no, I am dismantling those Northern political structures. So as I speak now, they are trying to see what they could do to control the government. Now, they are trying to align with Peter Obi, and I would rather want Peter Obi not to align with these people. Because this is the leverage you are using. They have no any other person. The article is down. That one cannot do anything as it is. Tinubu has put them to where they belong. The likes of Kwankwaso, El-Rufai, and Shettima, they should go and sit down. The northern dominance in our military has always been their insurance. That is their insurance policy. That means if there's election and they lose, they still have the guns and the military to their advantage. But as we speak now, Tinubu is reshuffling all those things. Tinubu has appointed, from the service chief to the military hierarchy. He's changing all of these things as we speak. So that insurance policy is no longer there again. And they are furious at these things. They are not happy about all these things. In the next election, if they not decide not to vote for Tinubu, he will still win the election. Because this guy has built an influence that span across the southwest and the south-south. Even to the north, he still has influence in the place. So as we speak, I want to believe that Tinubu, after his regime, is going to hand over power to the south, either to the south-south or to the southeast. That is why I'm trying to urge the south-south or the southeast to see how they could work with this government. Because the threat we're actually facing, what is affecting us today is not coming from the southeast. It's not coming from the south-south. It's not coming either from the southwest. It is coming from the north. That is it. So these people always have that mentality that the government belongs to them. They must always be in power all the time. So Tinubu's strategy is working against them and is dismantling them to the ground. And I love that.
listen dáadáa sí analysis brother wa concerning what is going on between the between the Fulani Caliphate and President Bola Ahmed Tinubu. Kò sí any other tribe in northern part of Nigeria tó ní problem pẹ̀lú bàbá Tinubu àbí ìjọba wọn yàtọ̀ fún Fulani, the Fulani Caliphate. They are the only cabal in Nigeria. Àwọn ni wọ́n fi Nigeria làkàlàkà tó bayé jẹ́ tó bọ̀rùn sí jẹ́. They are so shameless. They are the one destroying Nigeria, and they will still come out and be granting interview up and down, telling Nigerians one Nigeria is not negotiable. They are shameless. And that is why you will never hear anything good coming out from the northern part of Nigeria. Tell me, when last did you hear any good news from northern part of Nigeria? No good news. Nothing is working in northern part of Nigeria. Our governor, minister, senator, gbogbo political leader, both the past, the present, I think we return to one best. Gbogbo wọn kò ṣẹlẹ̀ already láti build the north. For anything, for any northern gain. Everything you see them doing to Nigeria is about their own selfish gain. They are less concerned about Nigeria as a country or Nigerian citizen. Animals in human skin. Òun làwọn Fulani Caliphate. Animal, ẹranko lásán-lásán tó kàn gbé awọ ènìyàn bora. Kódà animal, ẹranko lásán-lásán, ó sàn ju Fulani lọ. Wọ́n ti gbé wọn ré all over the world. Ẹ̀yà kan tí gbogbo àgbáyé ń gbé ṣépè ní gbogbo ọjọ́. Tí wọ́n fi ọwọ́ gbé orí, tó fi gbé àyà, tó fi gbé abẹ́, tí wọ́n fi omijé àti ìbànújẹ́, tó fi gbé ṣépè, tó fi ré lójoojúmọ́, òun ni ẹ̀yà Fúlàní. Àwa rí àwọn ọmọ ojúlówó ọmọ aládé. Wàá wá ní irú ẹ̀yà bẹ́ẹ̀ ni wọ́n mú lọ́mọ ìyá tó fẹ́ bá tò. Ayé ẹ̀ ti ta ni. A jẹ́ wípé ẹranko lásán-lásán ni ẹ́, ó yẹ láàrin wa. Torí gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń gbé Fúlàní ṣépè. Ní gbogbo ayé ti ń sá fún wọn. Àwọn ọmọ wọn gan tó ti wà educated. Orílẹ̀-èdè kan, rí àwọn sisters ọmọ Fulani tó ti wà educated, tó ti mix pẹ̀lú àwọn olóríire èèyàn. Ẹ̀rí bó ṣe ń sọ̀rọ̀ síta, tó ń ṣe fídíò lójoojúmọ́ nísìn. Àwọn gan condemn àwọn ara wọn tó ń jẹ́ Fulani wípé Fulani are evil. Ìwọ tó wá jọmọ Yorùbá, ìwà nítorí pé ẹjọ́ ń ṣe ẹ̀sìn. Ìwọ wá claim ọmọ ìyá yín. A jẹ́ wípé èṣù ni wọn náà, kì í ṣe èṣù ti ilẹ̀ Yorùbá o. Àṣìtáni a máa lẹ̀ lóko pa ni. Torí tó bá ti rí Fulani, o ti rí kú. Tó bá ti rí Fulani, o ti rí ìbànújẹ́. Tó bá ti rí Fulani, o ti rí ọ̀fọ̀, o ti rí ẹkún, o ti rí gbogbo nǹkan burúkú ilé ayé lórí. Èyíkéyìí nínú yín tẹ́ bá jọmọ Yorùbá tẹ́ mú Fulani tẹ́ ń bá wọn ṣe, ẹni ègbé ni yín. Àwa sì mọ ọ̀pọ̀lọpọ̀ yín nínú Nàìjíríà. Báyìí ṣe sọ̀rọ̀ yìí nílẹ̀ Yorùbá, ẹ̀ ń bá wọn sùn, ẹ̀ ń bá wọn jẹ, ẹ̀ ń bá wọn mu. Ẹni Fulani ni, ó ti pẹ́ tán ti jọ wà, tẹ́ ti jọ wà ní ilẹ̀ Yorùbá, ẹ ti jọ ṣe, ẹ ti jọ mọ́ra yín, ẹ ti ṣe kinní kan. Ṣé Fulani ẹ̀yà titi ẹni ó bá pẹ́ tán ti wà nílẹ̀ Yorùbá? Ṣé ìyẹn ní pé kọ́ ló yà sí ìwọ̀jú Fulani ẹgbẹ́ wọn lọ? Ẹ fọwọ́ ara yín kẹ́ fi ṣe ra yín. Gbogbo nǹkan tí àwọn Fulani Caliphate tí wọ́n ṣe fún ìjọba bàbá Tinubu lórí ọ̀rọ̀ terrorism, lórí ọ̀rọ̀ kidnapping àti everything yìí, ìwà wọn ni, ó ti di iṣẹ́ wọn, ó ti di ìwà wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára o. Ẹ má gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má gbọ́kàn lé Fulani o, wọn ò dáa. Nítorí President Bola Ahmed Tinubu pivot. Bàbá Olódòdé kò support wọn, kò read the script. Ṣebí bàbá wa Wọlé Ṣóyínká wọ́n sọ. Gbàrà tí bàbá Tinubu débẹ̀ as a president. Wọ́n láwọn ti bá Bọ́lá sọ̀rọ̀ wípé kó má bọ́dà rẹ̀. Wípé because script ni wọ́n kọ síbẹ̀. Ìwọ tó bá dẹ̀ ti kọ̀ láti ka script yẹn kó fi act based on bó ṣe wu àwọn Fulani Caliphate láti pé kí head of state yẹn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó rúùlù Nàìjíríà. Wọ́n á ti kọ sínú script wọn. Any one of the head of state tí ò bá ti wá ti script yẹn tí ò fi ṣe nǹkan tó ń ṣe fún ìjọba Tinubu sí òun náà máa ṣe. Ṣé o ti gbàgbé ìgbà Jonathan ni ó lè yú wọn wàká kọ́ mọ̀mọ́ pèsèntì bó ṣe mú ìjọba ẹ̀ tó fi làkàlàkàlàkàlàkàlà lélẹ̀. Ẹgbẹ́ a máa wo bí tí ọ̀rọ̀ yìí máa já sí. Àti ìgbà tí bàbá Tinubu ti invite àwọn Southern governor, political leaders, political stakeholders tó ti ṣe meeting lórí ọ̀rọ̀ security, joint security effort àti oríṣiríṣi gbogbo nǹkan ní South kó máa lọ bó ṣe yẹ kó ṣe lọ. Àtìgbà náà ni oorun ti kúrò lójú Fulani. Wọ́n fẹ́ kú, wọn ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní second term Tinubu. Àwa dẹ̀ mọ̀ bàbá Tinubu,
wọn ò ní fún láàbọ̀ òun àmì kò ní gbàbọ̀ lọ́wọ́ àwọn Fulani caliphate ò dẹ̀ rẹ́dí àti fún bàbá Tinubu ní odindi ṣe ti wá rí wípé ó ti di woro sí woro ó na kọ́lọ́n kó ṣọ́ wa báyìí ni àmọ́ iye ẹ̀mí tó máa bẹ́lẹ̀ lọ kọ́lọ́n má jẹ́ kí ìwà àtìmí ká bá lọ lórúkọ bàbá ọmọ àtẹ̀mí mímọ́ òun ló kù ibẹ̀ ni kọ́kọ́ látún yìí lọ o gẹ́gẹ́ ní Ọ̀ṣun Òṣogbo jókòó síbẹ̀ inú history àgbọ̀ ìjẹ́ ìwà àtẹ̀mí mọ iye ọdún gbẹ́ngbẹ́ng tí wọ́n ti ń bọ Ọ̀ṣun Òṣogbo tí Ọ̀ṣun Òṣogbo ti ń jẹ́ Ọ̀ṣun Òṣogbo ní ìlú Òṣogbo tó kalẹ̀ sí pẹ̀lú èṣù Òṣogbo mẹ́ láti Amẹ́ríkà láti Europe Brazil everywhere America South America náà ní Brazil gbogbo all over the world ni wọ́n ti ń wá tí wọ́n wá ń ṣe ọdún Òṣogbo tó bá ti ń ṣe ọdún Òṣogbo festival ìgbà kan wà tó jẹ́ pé òyìnbó gan-an òun ló wá ń tọ́jú Ọ̀ṣun Òṣogbo tọ́rọ̀ yẹn di wàhálà tó jẹ́ Brazilian aṣọ ti gbàgbé ni ṣàdédé ni prophet má dìde o mà ló lọ sí ibi tí Ọ̀ṣun Òṣogbo jókòó ara ẹ̀ jẹ́ sí láti yọ ọdún tó ti wà ń bẹ Ọ̀ṣun Òṣogbo tó ti ń bọ̀ ló bá ní òun lọ cast òun bind Ọ̀ṣun Òṣogbo òun gbé jáde òun pè jáde òun ṣe gbá òun ṣàwo lọ́ṣun Òṣogbo bá bínú ló bá gbaná jẹ gbẹ̀gẹ̀dẹ̀ gbiná ní Òṣogbo gbẹ̀gẹ̀dẹ̀ gbiná lọ́ṣogbo wá wo fídíò. gbogbo tí a mọ̀ ṣe rí ẹlẹ́ta ni mọ̀ mọ̀ ká ló kó olùbí yóò rí ẹ yóò gbọ́ àlọ́ ẹ káàdà. àmín. àtẹ́kọ́ gbé mi. àmín. kí èso rí wa. àmín. o tàdé mi. mo gbé mi ọ̀pọ̀lọpọ̀ sọ́mọ̀ mo ti wúlẹ̀ ọlọ́jọ́ ọdún àṣẹ ọjà gbẹ̀mí rẹ̀. àmín. gbọ́dọ̀ tún gbẹ bọ́ mọ́ mo gbé gbogbo ẹbọ mi mo gbé òyà mo di ẹ mo mú kí aṣọ ta gbogbo tí a mọ̀ ṣe rí ẹlẹ́ta ni mọ̀ ká ló kó olùbí yóò rí ẹ yóò gbọ́ àlọ́ ẹ káàdà. àmín. àtẹ́kọ́ gbé mi. àmín. kí èso rí wa. àmín. o tàdé mi. gbé mi. Agbára Jésù dà níbi tí èyí ti jọba agbára Jésù dà kò sí o ò ti kú ó yá. Gbọ́lé. Ó yá. Níbo náà bọ̀? Àbọ̀ ni àbí yíwọ bẹ́ẹ̀. Àwọn náà ẹ wá sí di Ọ̀ṣun. Ẹ wá ṣiṣẹ́. Ọ̀bìṣẹ́ ẹ̀ kọ́ lẹ wá sí di Ọ̀ṣun. Ta ló wá sí di Ọ̀ṣun? Ṣé alágbàjọ ẹ̀kọ́ ló wá sí di Ọ̀ṣun àbí? Alàgbà olówó sí bíbá wá ṣiṣẹ́ níbi Ọ̀ṣun. Ṣé alágbàjọ ẹ̀kọ́ ló wá sí di Ọ̀ṣun? Ṣé àwọn kọ́ ló wá sí di Ọ̀ṣun? Ẹ lè tàn kámẹ́rà yẹn, ló lè tàn kámẹ́rà yẹn kò ṣe tó lóko lágbára o. Ògùn lákàáyé tẹ̀ lúrù ní lórí. Ó yára mi gbé dà yẹn. Ṣé àwọn kọ́ ló wá sí di Ọ̀ṣun àbí? Ó yá na ẹnu ajá yẹn síbẹ̀ yẹn. Ẹnu ajá yẹn síbẹ̀ yẹn. Ẹgbẹ́. Àkọ́tọ̀ kan wá sílé. Fàṣí bíbí ìfàsórí agogo tó ìfọ́ bẹ́ẹ̀. Èṣù náà ló ògiri oko. Ìwọ náà wá bá o. Ìwọ náà bá àti tún ọ. Ìwọ náà wá bá. Fàájúdé àwọn. Àwọn náà ti wá gbọ́. Agbára Jésù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára Jésù dà kò sí ogun yé mọ́yé. Ogun yé mọ́yé. Ẹgbẹ́ fún ẹjọ́ wọn jẹ́. Káyìn náà wò bí ṣe rí. Tẹ́wọ́n tó di oṣù àwọn bàbá wa. Tẹ́wọ́n bá kan jẹ́. Ẹ bá ṣe fẹ́ máa padà bọ̀. Ẹ tún lè wà sọ́ṣù o. Ẹ tún máa bọ̀ mbẹ́. Ó ń ṣe ohun tó lágbára. Ó ń ṣe ohun tó lágbára. Sóyè yí bá rẹ̀. Ta ló rẹ̀? Ó ṣe ohun tó lágbára. Agbára Jésù dà. Níbi tí èṣù ti jọba. Agbára Jésù dà kò sí o. Agbára Jésù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára Jésù dà kò sí o. Agbára Jésù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára Jésù dà kò sí o. So next time.
next time wọn kì í bẹ́ sórí ṣẹ̀ṣe wọn kì í bẹ́ sórí ṣẹ̀ṣe ẹ fọ́lẹ̀ ọ̀gbẹ́ni abẹ́ ká gbàlà sínú ni kò sí nǹkan tó kà sínú òfò báyìí. kò sí nǹkan tó kà sínú. ṣe rí bó ṣe ń wájà a ní kẹ́ má jàjẹ ẹ̀sìn kẹ́ má dá ìjà ẹ̀sìn sílẹ̀ ẹni ìjà ẹ̀sìn yẹn gan-an lẹ fẹ́ yàn láàyò kò sí wàhálà ẹ̀yin kìrìsìtẹ́nì àti mùsùlùmí a ní ká ìṣòwò agbẹjẹmọwọ kẹ́ má jẹ́ ká dájẹ́ ẹ̀sìn sílẹ̀ torí tí ìjà ẹ̀sìn bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò sí ìdílé kan báyìí fámìlì kan báyìí tí ò ní faragbá egungun ti wọnú ẹran ti wọnú egungun kò ní yé yín ẹ̀ nígbọ́ ó ní ìgbà tẹ́ bá fọwọ́ ara yín ṣera yín tẹ́ dá wà lálẹ́ èèyàn tó fẹ́ wá gbà yẹn òun ni màá máa dúró dè ṣẹlẹ̀ ẹ̀fẹ́ gbọ́ràn kí ni tí wọ́n pálapàla yìí náà ó kúrò nínú chọ́ọ̀chì ẹ̀ the same Ọ̀ṣun Òṣogbo tó ti wà bẹ́ẹ̀ kó tó bí ìwọ tó ń pera ẹni prophet tẹ́ bá dẹ̀ máa wo prophet yẹn irọ́ ló ń pa o ó kàn mọ́ọ́mọ́ lọ ṣe kinní yẹn torí pé kí ṣọ́ọ̀ṣì ẹ̀ lè kún torí ó ṣe fídíò ó gbé sórí ayélujára everybody pé mọ́wọ́ nítorí kí wọ́n lè sọ wípé yéyo agbára pọ̀ lọ́wọ́ ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ ó lè jí òkú dìde ó lè ṣe gbá ó lè lajú afọ́jú ó lè ṣe nǹkan kan ẹ̀rí tó lọ sọ́ṣun Òṣogbo tó ṣe gbá kan tó ṣe àwọ̀ kan tí nǹkan kan ò ṣẹlẹ̀ ṣẹ̀rí ọ̀wọ̀ ọ̀hún tó dá sílẹ̀ lóṣogbo báyìí. ẹ̀yin ọmọ Òṣogbo àvà òjò burúkú kan ló rọ̀ ní Òṣogbo kọ́lọ̀ kó ṣàánú gbogbo wa láti ọjọ́ ìní òjò ti ń rọ̀ jẹ́jẹ́lì ní Òṣogbo táwọn ọmọ Òṣogbo ti ń gbádùn òjò tátẹ́gùn àlàáfíà fẹ́ sí wọn kí ni prọfẹ̀tì ọ̀ràn yìí dìde tó lọ sọ́dọ̀ mọ̀mọ́ Ọ̀ṣun Òṣogbo tó lọ bá wọn wípé òun o ẹ̀mí tó gbénu yín tẹ́ fi ń jẹ́ mọ̀mọ́ Ọ̀ṣun Òṣogbo òun fẹ́ cast ẹ̀ òun fẹ́ yọ kúrò mọ̀mọ́ Ọ̀ṣun náà bá bínú ìjẹ́rin ni prọfẹ̀tì lọ́bẹ̀ àbọ́jọ́ wo kò ṣàtó bí how many days síra wọn lọ́jọ́ burúkú táwọn yìí ló bá bẹ̀rẹ̀ sí ní rọ̀ lóṣogbo ní màmá Ọ̀ṣun Òṣogbo bá bínú ló bá fárígá ló bá yarí tán pọ̀ kó tó di wípé àwọn lọ́ṣun wọ́n sáré lọ́ọ̀tù náà lọ́ọ̀bà bóyá iná nìbá máa jó lóṣogbo báyìí sí àmọ́ ẹ̀yin náà tẹ́jú mọ́ fídíò kẹwòó rè ẹgbẹ̀wọ́ ẹ̀rà wá kalẹ̀ gbogbo ọmọ Yorùbá ṣe rí i pé prọfẹ̀tì ti dá wàhálà alẹ́ lóṣogbo gbogbo ẹ̀yin ọmọ Òṣogbo ẹ̀fẹ̀ pé pa á o kí ni mo tiẹ̀ sọ àwọn ọmọ Òṣogbo ṣe ti rí báyìí ṣe rí pé ti fẹ́ dọ́jẹ́ sí sílẹ̀ ṣe ti rí pé ti lọ bí ajá sógun nínú ṣọ́ọ̀ṣì sí ogun yéé ogun ti yè nínú ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀ ṣé sí ànẹ́sì ní yín àbí Sẹ̀lẹ̀ ogun ṣáà ti yè ń bẹ̀ nínú ṣọ́ọ̀ṣì níwájú Ọlọ́run nǹkan ṣe ọmọ Yorùbá bẹ̀sì jẹ́ ọmọ Yorùbá bẹ̀sì jẹ́ níwájú Ọlọ́run ó ní mẹ́rì ẹ̀mí mímọ́ àfìgbà tó mú ajá mo ní láti jẹ́ kó wà blọ́ torí òyìnbó justice ọba rí bẹ́ẹ̀ ṣe gbé àdá lé ajá yẹn wọ́n lè arrest yín o justice for ajá yẹn wọ́n ń pa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nílùú òyìnbó mo ṣe jẹ́ kó wà blurry o. ní brother wa iná bá gbé ajá lọ síwájú ẹ̀mí mímọ́ nínú ṣọ́ọ̀ṣì níwájú ẹgbà mí náà bá mú ajá náà fà tọ̀tọ̀tọ̀ àbẹ́yìn orí ni àfi ẹbẹ́ẹ́bẹ́ àfi pì wọ́n bá gé orí ajá jábọ́ àfògùn yéè níwájú Ọlọ́run ògùn yéè níwájú Ọlọ́run ní Yorùbá mo láàlè jẹjẹ sí aláwàlá àlè jẹjẹ sí ogun yè nínú ṣọ́ọ̀ṣì ogun yè níwájú Ọlọ́run ẹ̀yin ọmọ ìran mi kí ni gbogbo pálapàla ìlú àpàlà yìí báyìí Jésù ṣáàrí àwọn ológun yè bá wí báyìí nínú ṣọ́ọ̀ṣì tán lọ bá já sójú ṣé bójú ògùn náà máa ń bẹ́ já sí èwo làbọ̀rọ̀ tó bẹ́ já níwájú ẹ̀mí mímọ́ ẹ tó lọ bẹ́ ajá sí ògùn ẹ lọ bẹ́ ajá síwájú ẹ̀mí mímọ́ ẹ ṣàfẹ́ dẹ̀ sí Yorùbá lè jàjẹ́ sí Ọlọ́run àwà alright tó bá di bí ẹlẹ́sìndé àwà òkè àwọn tó bá jàjẹ́ sí ilẹ̀ Yorùbá ẹ̀ rí nǹkan ṣe wò yẹrí brọ́dà mi ó gbájá ó lọ bẹ́ ajá síwájú ẹ̀mí mímọ́ ológun yé. ojú ló ká wọn mọ ẹ̀hàn tí mọ̀ Ọlọ́run ló yẹ àwọn ará Saudi àti Israeli wọ́n ti mọ the colour Nigerians are made of wọ́n yà mú security at everything táìtì dáadáa nílẹ̀ mímọ́ wọn mẹ́ torí Yorùbá
wọ́n lè mú gbogbo aṣọ Ògún kan wọ̀ kan gbé lọ Kàbá kí ló kàn wọ́n. Ṣòwòrẹ́ ti blast yín. Ó ní Yorùbá is the only tribe nínú Nàìjíríà tó ń ṣe ẹ̀sìn mẹ́rin papọ̀. Àbáàlì. Ó lọ ṣọ́ọ̀ṣì, ó bá dé láti ṣọ́ọ̀ṣì, á lọ sọ́dọ̀ Ògún, ó bá kúrò lọ́dọ̀ Ògún, á dọ̀dọ̀ Èṣù, bó bá kúrò mẹ́ ó di inú mọ́sìkì. Allahu Akbar. Allah, Yorùbá, we are too sweet. Ẹ wo orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́, má pa mí jàre. Bá mi dá sí ọ̀rọ̀ yìí, báwo ni ìwọ náà ṣe rí? How far? Kí lo rí sọ sọ́rọ̀ tó wà nílẹ̀? It is well. Ire o, kàbìtì.